mọ ilé ni mo wà mo gbókì kí ọlọ́run ṣe tí ọba. Akiri ṣore kiri bàbá máa kú iṣẹ́ o. Ilé ni mo wà ilé ni mo wà ilé ni mo wà mo gbókì kí ọlọ́run ṣe tí ọba. Akiri ṣore aṣore kiri bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. Ọlọ́run ṣe bí ọba tó ń dábìrà wo bó ṣe ń wòran. O lè gbé sókè fọ́tọ̀hún. Ani bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. Ilé ni mo wà mo gbókì kí ọlọ́run mi. Akiri ṣore aṣore kiri bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. Bàbá máa kú iṣẹ́. Bàbá máa kú iṣẹ́ o. Olórí ayé kú iṣẹ́. Akojumọ ikabọ si ori eto yin ire owurọ. Jesu sọ ninu ọrọ rẹ Matthew 7:7 o sọ pe bere a o si fi fun yin wa kiri ẹyin o si ri kokun a o si ṣi silẹ fun yin lorukọ Jesu gbogbo ilẹkun ire tatiti mọ yin Oluwa ṣe fun yin ami Jesu e ma ba wa ka lọ. Ọlọ́run Mustapha ṣe bẹbẹ o ṣe o. Kí ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo èèyàn tó ń gbọ́ ohùn mi. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti. Mo wí fún ọ pé ọwọ́ Ọlọ́run àti agbára rẹ̀ ó máa ṣàwárí rẹ̀ lórúkọ Jésù. Ní òní ọjọ́ kẹta ní inú oṣù kẹrin tí í ṣe ìparí ọ̀sẹ̀ gbọ́ mi ní orúkọ Jésù ti Nasareti. Gbogbo ẹ̀tọ́ rẹ tí ayé gbẹ́sẹ̀ lé lórúkọ Jésù ó yá máa gbà á. Gbà á ní ilé òpin ọ̀sẹ̀ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Wàárí ọwọ́ Ọlọ́run wàárí ìyanu gbogbo rẹ̀ á jáde lórí àṣẹ fún ọ wàá dẹ̀ ṣe bí ọba Jésù Olúwa wa. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustapha JP Bàbá Ṣebíọba láti ìjọ CW Golden Church Land of Reality Ṣebíọba bus stop Gbarimu Idiobi Airport area ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ni máa ń ṣe nìyẹn. Ọlọ́run ṣe bí ọba o. Easter Sunday, 4th April, Mojumọ Monday, Ọlọ́run bàbá ṣe bí ọba. Ó fẹ́ lálàáfíà pẹ́. Mòwe orílẹ̀-ègbẹ̀yìn Gbàgà, Ọ̀tà, Sẹ́fúnà, Ìkẹjà, Pàgódò, Ṣàgámù àti agbègbè rẹ̀ kọjá o. Láfíà pẹ́ fire for fire vigil. Ẹ̀mí Ọlọ́run nínú ayé Apostle SMO Mustapha JP bàbá ṣe bí ọba. Ó fẹ́ jí ohun gbogbo tó dòkú dídé. Ló fi pe àkórí ìpàdé àdúrà ní wákàtí méjì láì. Tó máa bẹ̀rẹ̀ láago mẹ́fà. Ìrọ̀lẹ́ Sunday 4, ìmẹ́fà ìdájí ọjọ́ Monday. Agbára àjíǹde. Ìbẹ̀wò agbára pẹ̀lú owó agbára ni. Ìbẹ̀wò agbára pẹ̀lú májẹ̀mú agbára ni Jésù fẹ́ fi ṣiṣẹ́. Má wòra rẹ̀ ràn mọ́ dàkẹ́ mọ́lẹ̀ ìwọ náà wà kó fàyè. Lábẹ́ fàmì òrẹ́ agbára tó ń ṣiṣẹ́ lórí ìránṣẹ́. Apostle SMO Mustapha JP bàbá ṣe bí ọba. Pẹ̀lú ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run alàyè àtàwọn olórí ẹ̀mí. Seed of Christ Golden Church ṣe bí ọba Horizon Complex Lagos Ibadan Expressway AP Bus Stop Láfù Àpẹta orílẹ̀-ìgbẹ̀yìn Mọ̀wé Ogun State láti máa pàdé. Agbára àjíǹde ó fẹ́ so gbogbo tó dòkú dáyé. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára àṣẹ tí ò yí padà gbogbo ẹ tó bá ń gbọ́ mi tó bá gbàgbọ́ lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run àti agbára rẹ̀ ó máa ṣe àwárí ẹ. Èmi ò mọ ìrìn àjò tó rìn lójú àlá tí a bá rí agbára kan tó yọ ọ́ lẹ́nu lójú oorun lójú àlá rẹ lórúkọ Jésù ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó parẹ́. Wàárí ànúgbà ó máa dára fún ọ. Jésù Olúwa wa. A ti wà ní abala àlá báyìí. Àlá tí ó wà ń bí ìránṣẹ́ lòun lálà lójú àlá ẹ̀ ó lóore pé òun bára òun ní agbo ọ̀gẹ̀dẹ̀ ńlá. Ó ní agbo yẹn tóbi lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n ní ojú àlá ẹ̀ ó ní ó dàbí pé àwọn ibùgbé wà nínú agbo ọ̀gẹ̀dẹ̀ yìí. Ìgbà tó yá wá ń gbọ́ ohùn ó ní àwọn ohùn tó ń gbọ́ ọ dàbí kéèyàn máa gbọ́ ohùn bóyá wọ́n ń ṣe ìpàdé àwọn ìpàdé. Ó ní ìpàdé ẹ̀ wájọ ti àwọn ẹlẹ́mìí òkùnkùn oníbẹ̀ ni ẹ̀rú ti bá òun. Òun wá fẹ́ sá jáde kúrò nínú agbo ọ̀gẹ̀dẹ̀. Tó bá débi tó yẹ kó ti jáde ó máa rí ọ̀rá láìlọ́n tó tíìk kọjá téèyàn lè fọwọ́ ya. A tún kúrò ń bẹ̀ a tún lọ síbòmíràn bó ṣe ń ṣe yìí gbogbo ìgbìyànjú rẹ̀ kò dẹ̀ lè jáde kúrò nínú agbo ọ̀gẹ̀dẹ̀ títí ó fi tají. Ìtumọ̀ aláàrẹ ni pé ó ti wà ní agbo àwọn àgbà wọ́n ti fi ọ́ síbi ìpamọ́ bìkan ń bẹ tá ń pè ní ìpamọ́ àwọn òkùnkùn.
ta ba fi eyan pam si bi pamọ awon okokon iru eni lati gbadura gidigidi lati bo kuro nbe to ba ti bo kuro nbe irin ajo ati sase yori o ma nle fun eniyan nitori na adura to gba wa adura ojo meta ri gba ni awe fufun ko je ojo meta pari e ko lori awon ran se olorun kan se tu sile fun e ko le bo kuro nbe loruko Jesus orun atu o sile amen alakeji iranse ilohun lala loju ala re olori pe o wa laarin awon eyan un ede ayede kan wa sele laarin won iyan lo fi binu jade kuro nbe bo se nlo o wa pade ore re kan to jo nsise won wa jo agree lati jo ma lopo so bi ta tin lo e kan gbe babu dan lati pon omi sugbon won kan re ri pe agbara nsabo loke awon to wo isale agbara na tun sabo lai sojo o ni agbara yen po to be ge ti awon fi sare lati ya now bi ta wa ya si o wa je apa osi nipa ton wa ya ton wa wonu le yen o wa je bi yara ti e na ni won wa de nipa ti won de be o ni o wa ri wi pe o da be pe won kan gbo ti awon kan subu awon pe o wa so pe ah igba o ni ewura wole o lo no wa bi o gan o wa fe binu lo ba ewura na gba to ba de be o kan ri pe ewura ye do bale o na de subu o wa nwa na ti dide ko wa le dide olohun wa gbadura to oluwa gbemi dide ori eyi lo wa o de taji ituma laare nso fun o wi pe ko kie sara lo gbadura fun emi ibinu kolon ko ba o mu kuro wa ri pe ibinu lo fa bi akoko ti o ti jade igba ti eun lo ninu orin ajo yi lori pe odo nbe lowo otun agbara nbe lowo osi ko si ona abayo lati koja iyan ni kankan igba ti o wa nya wa ri pe owo left lo ya si owo osi o wa je yara to wa number 1 ni pe gbadura ke mi binu yan kuro number 2 ile to ngbe yen o so fun o pe ki se right place tori pe apa left lo ya si lo paro ile to ngbe ti e ba ti se won lo ko ile na lo paro ibugbe yen alae lo so be wa ri wi pe ile to ngbe yen wa ri pe ori pe awo fo ohun elege to ba fo o lewu lastly o na ni pe ewure e tun ti pe iwa ti okokun lejo ngbe inu ile o de le ba ohun elege je oni lo adura ko mo ba gbe osubu ti ati dide awale loruko Jesus ogun aye o le bori e amen gbadura gbogbo e to gbo mi gbogbo agbara tin toju alayo lenu loruko Jesus orun abawi amen Jesus oluwa wa amen ipe yi fun o Olorun to po ni pa ati agbara iwo to ngbo mi mo so tele saye e ogun aye e ma wole loni amen odi to yi o ka to lo ni lo to lo ni ro na lo to ni eto re o ni te o lowo to lo ni debi ogo re to ni o ni gba ko lo ri awon eyan ti e ojo ma fo loke loruko Jesus odi yen wo lule amen agbara to yi o ka loruko Jesus agbara yen ma dasan amen ogun to fa o to ni o ni lo loruko Jesus ogun yen ma wole amen agba orun ma di omu amen Jesus oluwa wa amen loruko Jesus wa ri anugba amen oro re ma dayo amen lejeta lati bere program yi o ntesuaju ni ana o ma wa si apa kan loni odi kan be tan pe Jericho eyin te ni anfani ati jo wa lana odi kan be ti an pe ni Jericho odi yen won o gba ka won mo Israel ko laarin ibe koja awon ibi kan wa ti je bi ogo sugbon ti ota o fe ko gba be won block ona won fe ko lo awon ti o je kan yan lo yi awon gangan ni o mo odi yi eniyan ka a de ti bere adura lori e odi yen lati won lule ko ba le rona lo to ba ha omo ilu kan ta jo jade odi ni to ba fe lo ilu kan ta jo debe odi ni o lati wo lo loruko Jesu amen ogun odi to jo pade olore o ma wo lule loruko Jesu amen ninu iwe Joshua ni ori kefa ati ka lati ese kini de kini de ni ogun I kini de logun na lati bere ti se verse 16 lati bere loni oya o si se ni igba keje aha nigbati awon alufa fun ipe nigbati awon alufa fun ipe ni Joshua wi fun awon eniyan pe Joshua wi fun awon eniyan pe eho eho
ni ti Oluwa ti fi ilu yi fun wa. Tori pe Oluwa ti fi ilu yi fun wa. E gba mi gbogbo eniyan. Ibi ti o wa ti won je o lo. Loruko Jesu oya koja nbe. Amen. On lati de bi ogo re. Oluwa ti fi fun o ile ipakare. Ile ile re. Oluwa ti fi fun o loruko Jesu wa debe. Amen. Yes. Ilu na yo si je iyasoto. Ilu na wa je iyasoto. Si Oluwa. Si Oluwa. Ohun ati gbogbo nti nbe ninu re. Ati gbogbo nti nbe ninu re. Kiki Rahabu Panshaga ni yo la. Rahabu Panshaga ni kan ohun lo ma la. Itan yen wa ni chapter 2. Bo se save awon omo to awon omo Israel to lo si ami ni Jericho. Yes. Ohun ati gbogbo awon ti nbe ninu ile re. Ohun ati gbogbo awon ara ile re pelu. Nitori ti o pa awon ise ti aran mo. Eh o pa won mo. Yes. Ati eyin. Ati eyin. Yo ti wu kori. Bo ti wu kori. E para yin mo kuro ninu ohun iyasoto. Yes. Ki e ma ba iyasoto tan. Yes. Ki e si mu ninu ohun iyasoto na. Ki e mu ninu ohun iyasoto na. Eyin ati so ibudo Israel di ifibu. Oh, e gba mi bayi. Gbogbo ohun ibode to ti wa nu aye re. Loruko Jesu o ya gbina. Amen. E lo si ese ogun. Yes. Be ni awon eniyan wo. Awon eyan ho. Nigbati awon alufa fun ipe. Aha. O si se. O si se. Nigbati awon eniyan gbo iro ipe. Nigbati won gbo iro ipe. Ti awon eniyan si wo ku. Ti won wo ku. Odi na wo lule bere. Hai, e gbo mi. Bi Oluwa ti be ti emi re wa. Mo wi fo pe Odi to yi oka ne o ya ko wo le loruko Jesu. Amen. A o fun ipe loni to ba ti gbo ohun ipe ti adura bere wa wa da ina adura wa wa gba ma gbo mi bo ba ti gba adura yen lo mo rin soke lo mo ni sisale lo mo loke lo mo lo isale ma gba gbe pe awon omo Israel won se nkan kan jona bi be ri wi pe won yi po Jericho ni igba meje gbako igba meje ni won yipo Jericho iwo na o lati se sample be ko ma bo ngba kini ngba keji ngba keta ngba kerin ngba karun ngba kefa ti o fi pe igba meje tori pe o gboro kuro ninu agbo taye ju o si gbo mi e wa la ti a tun ni oni te ba kesi a eni yan so wi pe o wa ninu agbo gede o di kane o de yi kane sugbon tori adura ta ngba lowo lowo iwo iranse yen to ba ngbo mi ninu agbo agede to wa ti se agbo awon agba o ya ma jade bo. Amen. To ba ngbo mi boyo ti lala ko olopa arrest e loju ala o de bo lowo won to fi taji abi boyo ri pe le ko ti mo o de won na ti jade o de jade ti to fi ji tabon lala po wa lagiju o de jade to fi taji to ba ngbo mi bayi mo pani ase ni oruko Jesu ni ibi ti ade omo o ya jade wa. Amen. Ma jade bo. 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 Amen. Awon kan be seraye ti awon logo won ta ogo won sonu ene kan bi bi pe bawo ni won se ta ogo eniyan iwo ti won ti mole prati ti ogo re mole o le sese kan ti ta ogo yen fun awon eyan iwa de wa wa ni ti mole awon agba o lati gba pada arakunrin yen mo gbagbe o iyawo Isaki ati iyawo re toko ti iyawo ni won Isaki ko de fe iyawo miran ibeji ni akobi e ikan je Esau ekeji o si je Jacob sugbon Jacob to je ikeji ni iya feran eyi tin je so ni baba feran wa gbo o ni igba to ya ti isele o sele mama gangan lo ta ogo egbon fun aburo ohun lo ko na na re kereke to ni so en to se o le mo ma foju so en kan en to o le ma jo rara iwo ni ko gbadura re ibi ti aye de omo loruko Jesu o ya ma jade bo. Amen. Ma jade bo. Amen. Jade wa. Amen. Jade. Amen. Jade. Amen. Jade. Amen. Jade. Amen. O ya jade. Amen. Adura to ni o ma ni agbara ma de fe ko gba gidigidigidi to ba ti wa gba tan to ba ti bo o wa sare o lo get sugar ki oro to wo sugar o ni gun merin
o ma wa lowo e o na ma fi gbadura ni ola 44 akan si adura ni gbo mi dada leyin isegun ikogun o n lati wa lo ka Joshua dada wa wi pe won ko ikogun titi di one olone won gbogun e parapata mo wi for pay ibi ti eto re wa ti aye ti gba lowo re o ya gba pada amen ma gba ma gba ma gba ma gba ma gba o ya gba gbadura amen Jesu oluwa wa amen a ma gbadura wa de gbohun ipe nigba to ba tin gbadura lo ki okan re bale wi pe ogun aye re se mo de mo pe loruko Jesu o ni wonu ogun mo amen o ni wonu ogun mo amen o ni wonu ogun mo amen o le ma dara fun o amen Jesu oluwa wa amen engineer ja gbo e ka wonu adura ye ilo ja si ewe ewe oruko ni abi ti e tin pe oruko mi abi ojo mo pe ni side paja paja yobo leko be ni sa to kelo wa se fun yin eh mo to no lori fifo to ma for mi o tin for mi fun ose mi ti tan pe a for mi wo oju bi oju mi fe yobo to ba ti diro ne ikun mi ara pe o wu pe mo ni constipation so be ni so e wa ni pe ate se njo se bo tan se ka dura sinu mi pe ka fi fo ori so mo lo laaro ki to lo bi se mo se n we mo fi fo ori mo ni fo ori lati do e this thing Yeah, you must send the message. They must send the message for any testimony. Eh, I want my friend Ben. Eh, most send message for money. There's no one stopping me breaking call. Yeah. Sorry. Ben, sir. Most be a woman o gbadura ni oruko oluwa orun ko gbadura fun ami jesus ogun to seyan ko de gberi mo gbogbo n ba n gboro eri ta ba ti gba olorun gbo olorun yen ma ya won lenu ami jesus oluwa wa kilo jasi ewe ewe oruko yin ati bi ti e tin pe oruko mi ni bukola rikawe sa okay kere to lo wa se fun yin pe oluwa se bebe ni o nitori oko mi emi ati e lati 2012 lati funju kora last oro wa bi a bi 3 4 years ali ma guru ara wa 2012 be ni sir wow so 2020 December ni mo ti guru e last o de so fun po mo wa le ni asa ri ti o ojo friday ko e sa wa gba e ni pe apere papo omila lo ojo yen e wa ni e wa so gbo lohun pe ni pe ta ba ri omi yelo pe iyanu asele so an truly mo je ti weto mo ti weto mo ko ro ti mo ko ro mi emi ti mo gbe sin ni mo sa sa wo bathroom pada mo wa da sara mi mo ko lo si mi te lo won na wa ni ta mo pada wa le mo ko se ri message ni e ta lo pe ta lo send message pe ko ba di oko mi ah o ma di ko mo send owo si mi mo ni ah emi abe lo mi Enjo se ki mi happy Christmas ko ki mi happy New Year. So you know mi sha gugun lojo mo ni pe no. Ti pe o ti e gbe phone mi. Be I need to write that testimony. Mo bo re Olorun la. Mo de fe ke ti ko gba draft fun mi. Emi ki bi to gba ko lo ma mi mo wa le dan 2012 without him. Emi a ko mo. Mo gbe owo mi soke. Mo soro bi woli ti aran. Ilaja nla lati orun ko ya ko sele loruko Jesu ti sale. E o ma gbe ni loko laya loruko Jesu. Amen. Mo gbadura. Gbogbo to ba n gboro eri ti won reti iyanu ki ya lo te won lowo loruko Jesu. Amen. Leyin adura yi testimony na ma kun loruko Jesu. Amen. Jesu Oluwa wa. Amen. Gbadura loruko Jesu gbogbo ni satani ni waju re loruko Jesu orun wo pale amen ah gbogbo ile ti satani mo si agbo ara re e to fa isan wole loruko Jesu ina wo wanda no amen agbara to dide si ayan ma re to ni oni rogolo loruko Jesu orun wo pale amen o ti ri be amen Jesu Kristo Oluwa wa amen sare pariwo oluwo o ni satani ninu aye mi oluwa ba mi wo pale sada dua amen.
lawo pale o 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 lawo pale ni ori ko je ko ti solo amen dare pariwo gbogbo ni to ha mi gaga ti o je ki rona lo ti o je ki aye o gba mi onu awu odi na pada sada dua o gba jesu o gba jesu o gba jesu eh aye aye gbogbo ni to ha mi gaga ti o je ki rona lo o la wo wa pale wo wa pale wo wa pale o la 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 wo wa pale ni oruko jesu ki solo amen o baba sare ba mi korin ogun satani ni ti wo ni waju mi o di petele o di satani eyi to lorun ko mo loruko jesu ma wo oya o ogun satani ni ti wo eh ni waju mi o di petele o di satani eyi to lorun ko mo loruko jesu ma wo loruko jesu gbogbo orugbin satani ninu aye gbogbo eyan to ngo mi loruko jesu orun wu ti gbogbo ti gbogbo amen omi to su ikoro sinu aye re ti o je ko rona lo loruko jesu omi na ko gbedanu do ba le sami meje pelu fosoke momo baba mo gbadura gbogbo odi ti satani mo di aye re ka ti o je ki o rona lo loruko jesu orun wu pale amen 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 loruko jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boji ota mi je olorun wa ti o yi pada eyin ni e o yi pada lai lai mo gbadura loruko jesu ogun te se loni pon je ogberi mo amen ogun yen ko wole amen ijado pe ogo se ko ogun yen wole amen wara anuba amen yesu oluwa wa amen lagba olorun ni program we ni to je on the three oluwa lo pa lase pe 1 2 3 kama wa ni waju ohun ti o ni ma le won to ba wa ni agbegbe ibadan emi o ma to le dayan duro ni saturday isejo ba o si loni ja jo pade olude wa e ja jo gbadura to ne mo mo pen to daye ati orun o ma se ogun aye ewole loruko jesu amen e o action ma wa nbe wa wo ise oluwa wa wo ise woli je ko sele nu aye re ka won eyan ku won le so nipa re to wa wa di ola mo ni ko get sugar oni go ma ni ko wa lowo e ni ola ti jesu jinde ojo kini ose ola yen ma lagbara leyin isegun ibuko lo ma ntele a ma se se yen a de ma danu e ti si olori tori pe sunday akoko ni inu osu oni ti ola gbogbo branches wa pata lati ma se se na o de ma ni agbara loruko jesu wa ri anuba amen mo ni wa ri anuba amen mo ni wa ri anuba amen leko a o se labekuta ni lu isanlu ni banane he ati kaakiri bati ma se niyan loruko jesu oro re adayo amen mo ni oro re o dayo amen kete ta ba ti kuro nbe a lo si lufu ape ni mowe ni oru olaye eko lati ma se so ja pade iwo to wa leko to wa sagam wo to wa labekuta e ja jo pade ni lufa pe ni mowe ni ola ka jo gbadua latago mefa ni asale di ago mefa ni ojo monday ti se ojo galilee ibe lati se galilee wa ta jo gbadura lati ago mefa ni asale titi di ago mefa ni aro monday be la o se gbadua ni agba moju ibe ni galilee mo gbadura loruko jesu ogun aye oni bori e amen wa leke loruko jesu amen mo ni wa leke amen wa ti pari ni ojo monday o di port harcourt ibe lati pade ta jo gbadura e gbo mi dada ojo meta
la ma lo ni Port Harcourt la gbara Olorun Tuesday, Wednesday and Thursday ojo meta la o fi se ipade yi ibo lati ma pade ni State Primary School Orevo Rumurolu ofi apoloko government Port Harcourt ibe lati pade e gbo mi bi Oluwa ti nbe ti emi re wa na waju Oluwa eni ti emi duro ogo re ma yo jade loruko Jesu amen irawo re ma tan amen wari anugba o de ma dara fun amen gbo e ma jade be ni yori Jesu Oluwa wa amen kono ba sile fun ebe aduro ati ibere 070 4178 0219 send the message as well 080 820 8888 loruko Jesu oro re o dayo amen olorun ba fi si olokan lati se onko fun ise iranse yi abi o fe so re majemu re da mewa tabi ore ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu oro re adayo amen wa se bi oba amen da ko gbogbo awon to ba send the message lati messenger bi pe awon sufficient fun yin lati messenger tan pe baba se bi oba ki se baba se bi oba o ejo e ignore loruko Jesu ti lati yo dara fun yin amen ogun ni bori yin amen ati edupe asiri kan ti tun ninu won be ni asiri kan ti tun ninu won gbogbo nteyan ba nse e ma tesu waju e ma tesu waju ojo kan olorun se kini o you are you to asiri asebi gbogbo nteyan ba nse ni koko ojo kan lọlọrun ma se kini o lo ma tu asiri e loruko Jesu ogun aye oni bori e amen eyin ti en sojo ibi loni ati eyin oni wedding anniversary e te won si waju mo gbadura loruko Oluwa to daye ati orun aye re ma fo amen in ti o le pa lowo lowo loni orun fi le olowo amen ni wo ye amodo wa ti wa nogo amen wa ti wa nola amen o de ma dara fun amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen awon ta fe lo Jerusalem e ma mura mo ki wa pe aku mura o nlo lowo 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 iwo to ba fe darapo mo wa to ba ti mura titi ose ta fe bo si to ti mura fun passport e o ti late die die loruko Jesu ogun aye o ne bori e amen o to ba lo bi apere gbagbo e je Jesu ko ya ti mimo amen o ma si si agbara amen o ma se tu sila amen o ma se dande amen wa rowo olorun amen wa ri yanu amen o ra jade amen wa re ata amen o mo gbadura ta ba ri agbara kan to le pare o ma da san amen wa de se bi oba amen gbadura amen Jesu Oluwa wa amen ko ju sani ka so fun pe emi gangan Larry Port Harcourt for Christ with Apostle SMO Mustafa JP Baba Shebi Oba. He's taking me to higher level. I know what he promised me. He will do it for me. He's taking me to higher level. Yes, so Port Harcourt for Christ, my people. Your time don't reach to contact power. We go change your life for better for this open air crusade. The team now divine help. Yes, so now your time to receive that help where you need for your business, marriage, finance, plus every other area of your life. This crusade go shelly from Tuesday 6 to Thursday 8 of April by 4 p.m. every day. Venue na State Primary School, Orevo, Romorolu, Woji Road, Obiakpo Local Government, God Servant, Apostle SMO Mustafa JP, Baba Shebi Oba, Naido the Minister with fire. This will not be shere shere at all. Anointing go break the yoke. You go receive healing, deliverance, plus breakthrough. Oh, yeah, no, Miss Amo. Make una come with your family and friend. Your testimony, eh? Nine sure pass.